Bàdálàdé. Ṣé ẹ̀yin ẹ rí pé ọ̀gá ń ṣiṣẹ́ náà lélẹ̀ á jókòó sí báńsì? Ìṣẹ́yìn wọn kó kèmí kò dé. Ìwọ kó bẹ fẹ́ mi. Àó, àǹtí Àlàkẹ́. À ń ṣiṣẹ́ nínú ṣọ́ọ̀bù ẹ̀yin wá jókòó sí báńtẹ̀ pọ̀tà. Ìṣẹ́yìn kó kèmí kò dé. Mo bọ̀ ọ̀gá gbàṣẹ́ lẹ̀. Ó jẹlẹ̀. Bàbá yìí ń gbọ́ lójọ́. Ó jẹ́ mo kó kèmí kò lọ́gà. Aládé. Ọ̀gá. Wá mi ń la gba iṣẹ́ wọn kan sẹ́yìn. Tán kàn bí aago 6 bá lù. Ẹ lọ ilé kẹ́ la jẹun kẹ́ padà. Tẹ́ mọ̀ pé bẹ́ẹ̀ là máa ṣe. Aṣọ wọn yóò wà bẹ́ẹ̀ a gbọ́dọ̀ parí rẹ̀ kílẹ̀ tó mọ́. Gbogbo yín pátápátá ẹ lọ kẹ́ lọ lé kẹ́ la jẹun kẹ́ padà síbi iṣẹ́ ká lè parí aṣọ wọn náà. Àlàkẹ́. Ó gbọ́ mi ọ̀gá sọ. Mo gbọ́ dáadáa. Èmi bá lọ lé mi ò fẹ́ padà. Èmi náà fẹ́ padà kémi jẹun á tún tèmi lọ ní padà. Èmi ò fẹ́ padà lé má ṣe bẹ́ẹ̀. Tèmi mo bá wọn la bá wọn la pàtó tẹ́lẹ̀. Kò jẹ́ èmi ò fẹ́ padà. Ẹ kàn ń ṣe òun yóò wù mí. Kí n jọ kí n bá ara ẹ fọtísìn ẹ bọ̀. Èmi ò fẹ́ padà wò. Ní tí màá jẹ ni mo bá gbàtọ́ tẹ́lẹ̀. Èmi tẹ̀ níbi kan èmi ń lọ lọ́la ń tẹ̀lé wa. Ó kó ìmọ̀ gbà yìí kí má jẹ́ pa ẹ̀ bẹ́ẹ̀ ọ̀n lọ. Ọwọ́ mi ló ti bàjẹ́ yìí. Káàbọ̀. Kí lè wá jẹ lágbo yìí? Òun náà ní pé ká padà á ṣe bẹ́ẹ̀ ìlú lọ. Mo débẹ̀ láwọn ẹ̀sìn náà lé mi. Mo lé àwọn ọ̀gá yín ní kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ lónà. Ìṣẹ̀yìn ìwé ọ̀wá dúró ṣe bẹ́ẹ̀ bí sọ wá gbà lónà. Ó ń ṣakọ àbí? Tẹ ò ní yẹ orí ṣé orí kì mo wà yìí yẹ pé mi ì ṣe kẹ̀ yẹ pé oko ni mo ti orí pé ilé àrọ́pọ̀ la wà. Ó mọ ìyàwó yẹn ń gbé náà lébi ó mọ ìyàwó yẹn ń gbé bí ẹ wọlé àrọ́pọ̀ wọ́n gbé ẹ síbi iṣẹ́ òun sákiri à ń ṣọmọ takiri àrí tẹ kò ní yẹ ó dà pé òun mọ báyìí òní kí lè síbẹ̀ mi máa yọ wèrè náà kó bẹ̀fẹ̀ káwọn méjì sókè ká sókè dáadáa ẹ̀rù kí káwọn sókè fẹ́ mi ọ̀ ó mọ àbáyìí òní yẹ mo ṣe tí a fi di onírúurú kó káàkiri gbogbo wọn bàjẹ́ síbi ìwúlẹ̀ náà máa jogún sí tẹ̀lé òní yẹ. Kódé bàbá Àlàdé kódé kọ́mọ náà ṣètò ẹ̀ yẹ gbé òkúta kódé ẹ̀ má kán rẹ̀ lẹ̀ ọmọ gbókúta sílẹ̀ kódé kíá kó gbé sílẹ̀ kó ṣe ọmọ ṣe gbókúta tó tẹ́lẹ̀ fún. èmi ò mọ ẹ̀yà kó ṣe ẹ̀ má pa á lẹ̀. ọ̀gá ẹ ní kó o ṣe vẹ́yì lónà ó sákò bí kò ṣe vẹ́yì ọwọ́ àlọ́ bí jẹ́lẹ̀ ọ̀gá ẹ wà lè. ṣètò yẹn lẹ̀ fún máa pa kí nìyẹn ó ní òkò ṣe ń gbélé ayé ẹ sì fúnlẹ̀ ṣé máa pa á lẹ̀ ẹ rò pé ọmọ kan ṣé mo bí náà rè o kò ṣe bí o. kò ṣe bí. ẹ má pa mí kódé àlè tó yẹn ó ní òkò ṣe ń gbélé ayé o. mélòó lọ ọkùnrin kan jẹ bí ó bá sàn fún ó bá yá sẹ́yìn ẹbí rẹ náà lè mú àkó fúdù mélòó ń fọkànrin ẹ̀yin obìnrin náà ń tọ́jú ẹ má yanjú ẹ. ẹ ò tẹ̀lé sáré ọmọ dìde obi ó ní òkò ṣe ń gbélé ayé tó mọ̀ má ṣe tẹ̀ dìde wọn náà lé kó la gbé tẹ̀ kó la kiri ẹja mi. Ẹ ká sí àlà. Kásán Àlàkẹ́ kódé ìwé náà tó bọ ibi iṣẹ́ lẹ̀. Ṣe bí Bọ́lá Àlàdé náà lé ibi iṣẹ́ yìí. Wọ́n tó lé rẹ̀ náà. Wọ́n lé mi. Wọ́n amójókòó síbẹ̀ àwọn òbí rẹ̀ wọ̀n sílẹ̀ wọ́n bá ti dé wọ́n máa yanjú ọ̀gá ẹ̀ wà Àlàkẹ́. Ta ni áńgẹ́lì rẹ̀? Ṣé wòlíì rẹ̀? Kódé yóò lọ bí iṣẹ́ mi. Ọ̀gá ilé la ló fi wálé. kó jẹ́ ọ̀gá àbúlẹ̀. Wọ́n sọ pé ká wá bẹ ìlú náà. Abẹ́lẹ̀ ó wá dùn ó lè kí náà ni. Wọ́n sọ pé ká wá bẹ ìlú náà ní ìlọ́jọ́ ẹnu. Wọ́n fi lé ẹ ó sì wálé. gbọ́n ọmọ yẹn sọ. mo lé ẹ̀ kó ibi tó kò lọ bẹ́ẹ̀ lónà. Kí wọ́n jókòó máa tajà kó jẹ́ lẹ́nu yóò fi lọ bẹ́ẹ̀. dáàbò náà kó jẹ́ lẹ́nu yóò fi lọ bẹ́ẹ̀ lónà. Ó ṣe nǹkan ó kàn wálé lọ. ìwé wọlé kò la ṣe é mú kó ṣe ni. Ìwé ẹ̀dá bá mi sí. gbogbo yàrá mi ń jẹ inú ilé kí ilé kò inú ilé yìí. Ibi tó gun ẹlòmíràn ṣẹ́dé ló kọ́ ìlú yàrá gbé ẹ̀sìn. Ẹran tí bá òun jẹun sẹ́yìn abọ́, èèrà oníkùnbí tá a ti jẹun. Ẹ má ṣe ṣì mí gbọ́ rárá, Ọlọ́run ló mọ ohun gbogbo tó sì lè ṣe. Àmọ́ ó ti lẹ́nìkan, Ọlọ́run gbé tó ayé wa lé lọ́wọ́. ọ̀gá ẹ káàsán. Ẹ káàsán o ẹ kújọ́ mẹ́ta. ọmọ yín ló sọ pé ẹ lóhùn látòná n kò wá bí jẹ́. gbọ́ kọ́ọ̀ náà lọ gbà. Tẹ́ mọ̀ pé òná àmáṣe vẹ́yì ní òná mo sọ fọ́mọ yín mo sọ fún gbogbo wọn pé kí wọ́n lọlé alájẹ wọn padà wá sínú ṣọ́ọ̀bù mi òun àtẹ̀kéjì rẹ̀ wọ̀nyí wọ́n jọ ń ṣe pàgáì wọn wá
òun ló fà á mo fún lé lọ lé pé wo kọ́kọ́ ọmọ kan tó ṣe kàn pé mi ó fi ṣọ́ọ̀bù mi lẹ̀. ń gbọ́ Alákẹ́ ìyá ẹ̀ gbogbo ìyá kò ní ìyá ẹ̀ mi jẹ sí ètè kí ló fún lásán rè kó wá ibi jẹ́ ọ̀ wá ibi jẹ́ àwọn kò ní tẹ̀fẹ́ ìgbọ́n ní méjì ẹ bá sọ ọmọ ìkànnì bá ń gbé tòmátò à kí tẹ̀kọ́ ẹ̀yẹ ẹ̀gbọ́n mi sọ̀rọ̀ ẹ̀ kó bàtà àrẹ mi wọ́n mi jí àṣírí fún. bàbá ẹ dúró ṣé ẹ mọ ẹ máa ti rìn mo rí pé ẹ ń fẹ́ lọ síwájú rẹ̀ lẹ́fù gbà wá torí kì í ṣe ohun tẹ́ ni mo lé ẹ̀yin ẹ máa lọ ẹ gbọ́ màá mọ ìjìyà yóò tọ́ màá fi jẹ ẹ gbọ́ òun náà bá délé aróyìn. ẹ̀hún àti abamilé náà màá ṣe fẹ́ alẹ́ ẹ̀sìn olùsùn. Àlàkẹ́ ìwẹ orí òbí gidi yìí ń fẹ́ lọ síwájú rẹ̀ ó mọ̀ òun tọ̀lé àlàdé káàkiri àbí lẹ́jọ́ ń ṣe pàgáì ó máa dúpẹ́ lọ́wọ́ eré rẹ̀ pé bàbá rẹ̀ gba ẹ wá kó kó àìbọ́ sí eré tàmí àgàṣọ mi kó mú un yóò jẹ. òun ló ṣàtọ̀nà rẹ̀ títí tó fi mọ́kẹ́ ó yí orúkọ Jákọ́bù padà sí gbẹ̀mí lọ. Ábúráhámù ṣàǹgẹ̀lì lálejò ó fún Sẹ́rà lọ́mọ áńgẹ́lì ló sọ ẹ́sítérì Wọlé Rambo. Àríwí. Aláàrí iṣẹ́. Yà á fún ọ tán. Fún ọ jẹ. Ọjà mo ti ń bọ̀. Ọjà mo ti ń bọ̀. Àwọn ọmọ tó ṣe yánmá ẹ̀ máa ẹ̀ sáré fi yé wọn ni. iPhone iṣẹ́. Bàbò. Wọ́n máa lọ ti ẹ̀ kò sọ àlọ́. Àlàyé máa ṣe bẹ́ẹ̀. Sógun ẹ̀pẹ́ máa lọ. Mo tún lọ gba àwọn ọmọdé wa lọ bẹ́ẹ̀. Yóò ti ṣe freedom ó ti lọ ìlú òyìnbó ó ń bọ̀ ilé ní bá mi yọ ó ń bọ̀ ilé ní. Aláwọ̀ aṣọ́dé láyé àtàláfíà. Aláwọ̀ aṣọ́dé. Ọmọ mi ẹ pé Alákẹ́ káàbọ̀ ọmọ dáadáa káàbọ̀ ẹ kó ọmọ iṣẹ́ wọn ṣe bí ń sọ. àwọn ará òun gan. Mọ́mì bá mi kọ́. Bálàkẹ́. Bálàkẹ́. Ṣé pẹ̀lẹ́pẹ̀lẹ́ o? Ṣé pẹ̀lẹ́pẹ̀lẹ́ ibẹ̀ ẹ ga o. Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bálàkẹ́. Alákẹ́. Bámi. Alákẹ́ làgógó. Bámi. Ìwé ni mo ní mẹ́rin. Èmi náà. Ojú ọmọ ọba. Ẹ pé. Ọmọ ẹ̀tọ́ gẹ́gẹ́ náà. Ọmọ agogo náà gà. Ọmọ ní gẹ́gẹ́ bẹ̀rẹ̀ gẹ́lẹ̀. Ẹ pé. Ẹ pé. Ìwé ni mo ní mẹ́rin. Èmi náà. Inú mi ní dùn. Má mojú bà. Ọmọ wa ti dé o. Ìgbà tí gbogbo ara ti ṣe bẹ́ẹ̀. Òun ni mo lè fún mi. Mo lè fún mi sí. Jókòó ọmọ mi dáadáa. Bọ́mọ ti bá mi. Ẹ kúlé. Mo ti padà rí i. Inú mi dùn gan ni o. Tèmi náà dùn. Yálà kẹ́ ẹ̀yin ẹ bá bá yọ ẹ bá bá yọ. Báwo ti bẹ iṣẹ́ wọn mi. Bá mi. Mọ́ mi. Ló wá tí mo wá lé yìí. Èmi gangan gbogbo ẹrù ní àtẹ̀fẹ́ mú nǹkan kan. Mo fẹ́ kó lọ sí àjàṣe ilé tuntun tí mo kọ́ kalẹ̀. Mo fẹ́ kó yín lọ. Orí mi o. Ẹlẹ́dùn àmọ́ màá dúpẹ́. Kọ́ fún ẹ náà. Mo máa rí ọmọ jẹ mo dúpẹ́. Ẹ kó lè ra mọ́ lójú mi bẹ́ẹ̀. Wọ́n bẹ̀ yọ o. Èmi ti yẹ kó àwọn sálángà tèmi. Bàbá rẹ̀ ti máa gbé Ẹ má fi wá sílẹ̀ síbí. Bàbá Àlàdé. Àyàdé ń kọ̀. Aládé ọmọ olórí burúkú. So ẹ má tó ṣe àmọ́ wọ́n bá yín náà wá nǹkan kan. Ẹ gbà. Ọwọ́ rẹ̀ ò ní kẹ́sà láàpò. Ẹ̀yin náà gbà. Ẹ̀yin náà gbà. Ọwọ́ mi ìrìnwó. Ọkọ̀ mọ́ ọ̀dọ́ rẹ̀. Wá tó máa wò yìí. Oṣé. bí ẹ bá ń gbọ́ tọmọdé ń gé kíní tó àgbà lọ lẹ́mọ̀ bí torí àwọ̀ sí bọ́mọdé bá rìnrìn àjò lójú àgbà
lórí òye mi sọ ọ̀bẹ nígbà náà. Ìfẹ́ mi sọ ọmọ orí ọmọ òun ra mọ́lẹ́. Ẹ má bá mi o, ẹ ti kí n ṣe mọ́ orí lẹ́yìn. Ayé mi o. Ilé tó bá dé.